wọ́n fẹ́ kà díẹ̀ ní kọ̀ǹbọ̀ bí owó ọ̀pádìjọ ọdẹ ìgbòǹgbò tí ní ìtomi tó ń bàbá ti gbélé bo òògùn lọ́wọ́ ẹ̀. Adíẹ̀ mi lọ́gba sọ́rọ́ tilé lọ́gbọ̀n ní todò ọdọ àwọn òwò Fúlàní ti igi. Adíẹ̀ mi lólóró gbowó lóníwòfò foko ọgbà alẹ̀ kó lè bá àdìjà kó lè bá àdápọn kádíẹ̀ mi òrìjì ń jẹ́ ń bẹ̀ bọ́ bá dọ̀la ni. Bẹ́ẹ̀ tí mi ní ìgbé tí mi ò di nítorí àwọn bàbá mi àní ẹ̀kọ́ nílé mọmọlé wọ́n kọ́ ní sàmọ̀mọ́ wọ́n kọ́ mi ní sámù mọmọlé ọdẹ jẹ. Bàbá. Mo ń dán lóhùn. Ẹ dákọ̀ yín. Ògúndáre Ògúnfúnláyọ̀ ọdẹ Ìdàdá ọkùnrin gàǹgà gbogbo bí awọ àlégbà ẹni à ń tì gbẹ títí ojú ọ̀nà. Ní Jáfù. Jáfù nílùú Fìdítì. Nílùú Fìdítì ìlú àti onímọ̀lẹ́ Ògún ọmọ adágbá ńlá bọmọ ẹranko. Bàbá. Ń dán lóhùn. Kí ni ìrírí yín mi? Ìrírí yín mi. Ìrírí mi. Nínú igbó. Ó ṣeun lábàdàn ọ̀gbẹ́ o. Nígbà ṣe báwò tán tó nǹkan bí aago márùn-ún à ń gbà àdáńjẹjọ ni pé kí n láwàá ìjẹun báyìí kí n láwàá ìjẹun báyìí. Àti dégbẹ́. Àti wà lébà. Àti wà lébà. Àwọn àwọn òpé kí ni àwùjẹ báyìí àbí kí ni mọ́tàbí kàtà òjìnà tá a gbé wá láti nílẹ̀ ìjọ. Ní ẹnìkan bá dànù wa Ògúndìran ní jẹ́ ó ní ìwọ òdìdí ẹ̀yẹ máa dáná wọ́n bá gbé kòkò dáná lábá lọ bí a gbé ń lọ báyìí. Wọ́n ní kẹ́yìn ọwọ́ wà nǹkan ọbẹ̀ lọ. Wá wà nǹkan ọbẹ̀ lọ nǹkan wẹ́wẹ́wẹ́ báyìí dé ẹ̀ báyìí wọ́n kọ́ fa ìsí báyìí àwọn fà sí igbó mì lókè gbàgbó mì lókè ibi gbogbo mì ìtọ́kè àṣẹtu lórí ó di jìgà lẹ́yìn pé tí wọ́n sì fẹ́ pa àyà yìí káwọn orí ń fi jẹun lọ́ba ní ẹ padà yín ẹ máa bọ̀ ọbẹ̀ ti dùn kí ni onígbà ẹ bá dé nígbà tí ọwọ́ ọdún lọ́ba wọ lọ́wọ́ ẹtù jáná ẹtù ńlá èyí ò tó ṣe nǹkan kan ṣé ọ̀kan bá lọ́dà tí mẹ́mẹ́ ni pé ìdí tó ń wò lọ́kàn òun ó dé díẹ̀ àwọn ìgbà tí ó dé dìgì ojú rí o ló dé dìgì báyìí ìdí bá ń kórì igi máa ń pòrì. Igi ń pòrì. Ń pòrì. Báyìí èyí ti yí kí ni òun rà. Ọjà kẹsì ń wọ ọdún ẹ̀kan rẹ̀ là. Ní bàlámù ní ọ̀rọ̀ làmú bàlámù ní ọ̀rọ̀ làmú bàlámù ní ọ̀rọ̀ làmú bàlámù igi ń bá dúró wáyé. Àṣẹ yẹn ń bẹnu. Níbẹ̀nu igi. Ọmọ tá a bí ọgbọ́rọ̀ sí alẹ́ nu. Àṣẹ. Ògbóòjò ọgbọ́rọ̀ sí lẹ́nu. Àmín bàbá. Ẹyẹ èsì ọgbọ́ràn. Odò ọ̀la tá a rí tó báyìí ló tì í sa. Ògúndìran dáná bò kó sàá. Ní pé ẹ máa ògún ti ṣe ẹjẹ́ àlọ́ rí. Bàbá gbé ọ̀yàdé ìyẹn wá. Ẹran ti tó ẹjẹ́ àlọ́ rí wọ́n ti máa retí wá ń bùbá. Àbá kó ẹran àbá kó dé bùbá. Wọ́n ń pè é tí ìṣògùn ṣe à ń pògùn ṣe láti ojú àwọn àti ń pògùn ṣe. Ògún ti ṣe bẹ́ẹ̀. Wọ́n ti ro kà tí ó jẹ ẹ̀bà yẹn tí ó odó yán tá à ń kirikiri odó yán nìkan ká fi gúnyàn. Lẹ́nìkan bá lọ igi tí wọ́n gé kù ní inú oko báyìí. Ó sì ní ihò díẹ̀ báyìí ló bá ń kó ṣúṣì ní bá ń gúnyán. Ní bá ń gúnyán. Ló bá gbé yán dé níbo ló ti gún. Ẹ bẹ́ẹ̀ ń gbọ́ pòpò. Ọ̀rẹ́ ìwé tí ń gbèrè ni gbúrò pé odó ń dún ni. Níbo ló ti lọ́mọ odó oníṣẹ́ ti lọ́mọ odó tó má dà lọ. Ọlẹ́yin tí ọba jiyàn wá jiyàn tí ọba ní jẹ́ òfìlẹ̀. Ẹni tí ó jẹ́ ìbàjẹ́ ẹni tí ó jiyàn jì bẹ́ẹ̀. Òjúlé o ìyẹn ní pé tọ́jà bá ròyìn àrùsẹ́ tó bá pẹ̀ràn kò ní bẹ́ẹ̀nì kankan jẹ.
bàbá ọdẹ Ó, ìbéèrè tí mo fẹ́ bi yín máa bí mí, máa dáhùn. látijọ́ tẹ́ ẹ ti ń ṣọdẹ Ah, tẹ́ ẹ lọ oko tẹ́ ẹ ń pẹ̀ràn tẹ́ ẹ ń dé níjọ́ wo nínú yín dùn jù kí ló mi lójú? bẹ́ẹ̀ ni Ah. kí ló ìṣẹ̀lẹ̀ ńjọ́ náà Ìjọ tí inú mi dùn jù ni wọ́n sọ yìí o. Òye dé báyìí, ìwọ̀n bẹ́rù kọ́. Wọ́n ní àlẹ́ àti etí ìyàwó rẹ̀ kékeré mọ̀ ti bímọ. Níbo ló bímọ tí wọ́n ní ilé wọn? Ilé wọn ni wọ́n bá ń jó. Wọ́n bá ń jó. kí ló fa ijó yín Inú mi dùn. pé tẹ́ ẹ bímọ rí ni Tí mo bí rí ṣùgbọ́n kò sọ́kùnrin ńbẹ̀. òun wá bí ọkùnrin Òun á bí ọkùnrin. ó yẹ kó múnú èèyàn dùn Lọ́ba bí àwọn ọkùnrin. ló déhùn Wọ́n ní ilé olóyè ògúnlélé yíyan ọ̀gẹ̀dẹ̀ lájẹ̀ ẹ̀sùn. Iye olóyè ògúnlélé yíyan ọ̀gẹ̀dẹ̀ lájẹ̀ ẹ̀sùn. Iye olóyè. Wọ́n bá sọmọ ọ̀hún. Ṣé ìsọ́kọ ẹ̀ rárá? ẹ sọ Dágún, àbúrò ìsọ́kọ rẹ̀. Ògún mú ìwá. ògùn mú ìwà Ògún mú ìwá o. ijọ́ yẹn nínú yín dùn Inú jù mi dùn. tí àwọn ọdẹ ṣùgbà yín Wọ́n sì wà mí o. mọ̀ ń gbọ́ Bí mo ṣe dé báyìí mo ní ẹ máa bá ń yọ̀. Ẹ máa bá ń yọ̀ wọ́n ní èyí tí mo ní mo bí ọkùnrin. Wọ́n ní sùúrù ṣá. Mo pé táwọn àìṣe wọ́n ní fẹ́ èṣe tó bí ọkùnrin. Ní wọ́n bá pera wọn. táwọn èèyàn jẹ tí wọn ó mọ Kìí ṣe fàádéjì tí kọ̀. Ó yí òsì mẹ́. Díjọ́ kẹ́ni wọ́n bá lọ bá wọgbó lọ. Wọ́n dígbó báyìí wọ́n ṣe bí wọ́n ti ṣe wọ́n dàbí obìnrin. Gbá àwọn gbẹ̀rẹ̀ dé àwẹ̀. Ẹni ó sì dálẹ̀ wá tó gbé pa ńlá wọ́rọ̀ gbé pamọ́ ni. Pé ẹ̀rẹ́ mi ó ń tì ní ọ̀rọ̀ falọ́mọ ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ lọ́mọ á kó mọ́ ni. Pẹ̀sẹ̀ ó kọ́ mọ́ nǹkan kankan. Ẹ̀gbọ́n mi kan sì wà. Ògúnjọkẹ́ là á pè. Ọ̀kan bí Ògún bá dé. Ọ̀kan bí Ògún yóò yin. Wọ́n ní ẹ̀yin kẹ́sọ̀ ọkọ̀ ọmọ yìí o. Ògún mú ìwá ní ọmọ yìí jẹ́. ògùn mú ìwà ni ọmọ jẹ bàbá ọdẹ èwo ló tún sì kejì ìjọ tínú yín dùn jù ọjẹjọ ọdùnnú náà fún yín tó wá jẹ́jọ́ ọdún náà méjì. Ayé ò ní mú ọ o. ìbá Ò ní mi mú gbogbo wa o. àmì bàbá Ọ̀kan bá dé gìjàgìjàgìjà. Ọgbọ̀n débi báyìí. Èmi ò ní lọ o. Àṣeléèdì ni. Lọ bá lọ nígbà tí ó dé lẹ́nìkan bá wọlé. Ọlọ́ọ̀bọ̀n lọ bí wọ́n lọ lọ́kàn mi ò ṣe lọ. Ọlọ́lọ́ ń ṣe o tó lọ. Ó ní tó jẹ́ kó rí. Ó ní bọ́ọ̀yìn lọ bá yìí ṣe àpẹ lọ bá gbóúnjẹ kalẹ̀. Tínú mi dùn jù jọun. Àwọn míì mà lọ wọ́n mà fara kọgbẹ́. ṣé gbé wọn lọ Inú ìgboro náà ni. Inú ìgboro ni. inú ìgboro náà Inú ìgboro ni. Ní wọ́n bá ní pé ó yẹ kí gbogbo yín ọjọ́ lọ ni ó yẹ ká jọrọ ni. Wọ́n wí bá nìkan kó lè ṣe ọ lọ. Àwọn kú mọ̀ pé ó ń gbọ́ lọ. Àwọn mọ̀ pé ó ń gbọ́ lọ. Ó ń gbé ní máa tẹ̀lé ìjọba ti rí náà ní máa lọ. Ẹgbẹ́ ìkọ́ni ẹ̀yẹ ni wọ́n bá mi. lẹ́yìn ló ní gbó Mi ló ní gbó. Kódà bó o dé ìlú èbó pé ó ń gbó fìdí sí i, ó kàn án mà. Ìwé jáde ó. kí ni ìdí tí a fi ń pè yín ló ní gbó Wọ́n sọ fún ọ. Ìgbẹ́ náà lálọ́. Ìgbẹ́ nígbà àwọn gbébọn mi kalẹ̀ ni. Pàṣẹ ọba sí alájá tó bẹ̀. Ìwà gbóngbó yìí bà rẹ o. bọ́sẹ̀ o Gbóngbó yìí bà rẹ o. Kẹ́rì okú kẹ́rì ó yè. Kẹ́rì okú kó yè yóò ń gbó yìí. Ìgbúrò. Kí n gbúrò. N ò gbúrò. mà gbúrò Ìgbúrò mọ àdìgbò ọmọdún.
àdúgbò ṣe nílé ẹwà báyà ìgbòdò gbé ba lọ káre tí ó mú ni àbí ojú ń dùn ọ́ wọ́n kojú òdùn ògùn ṣe. ẹ̀yin lẹ máa lé ẹran sí wọn nígbà náà. máa lé ẹran sí nígbà torí tí n bá ti wojú rẹ̀ báyìí sí wọn torí pé àwọn tí wọ́n ń ṣe yìí ọmọ. onígbó nìyí táwọn èèyàn bá rí yín nígbẹ̀ wọn ò ní fẹ́ máa lọ gbé tààrà ńgbà náà. ara wọn bẹ́ẹ̀ gbèsè wọn ní ó dùn àwọn ọmọ tẹ̀lé ẹ lọ wọn náà fẹ́ wọn ò rí rẹ̀ pa wọn bá ń bá mi jà àwọn dé pé bàbá àwọn òkè ọ lónìí. kí ló dé ẹ̀fọ́ rẹ̀ ọ̀gbẹ́ kẹ́ ẹ wá sùn ilé fáwọn kẹ́ ẹ wá sùn ilé fún àwọn. onígbẹ̀ tí ní àwọn àgbàlagbà ká mọ̀ sinmi ẹ̀yìn láti òní lọ. àjọ máa lọ. ẹ̀yìn ìgbà àwọn àjọ lọ mo bá sùn lé lóòótọ́ ìgbẹ́ láyà o wọ́n gbẹ̀rẹ̀ wálé o. ayin bàbá mo mọ̀ tó ń fẹ́ béèrè mi. wọ́n ní kéè dùn dùndùn ọmọ rò wọ́n. bẹ́ẹ̀ bínú yín ṣe ń dùn tó náà láwọn oko tẹ́ ń lọ lóríṣiríṣi yóò ní ijọ́ tó bà yín nínú jẹ́ jù. o ṣeun ìjọ tó bà mí nínú jẹ́ nì nígbà tó jẹ́ pé sèyìn bá gbé lọ ọ̀gbẹ́ kì í sílẹ̀ ìbọn mi ìṣẹ̀lẹ̀ pé ìbọn tèmi ìṣẹ̀lẹ̀ mi ògúnláde di ìlú ògúnláde ọkùnrin wọ̀ kúkú wọ̀kọ̀ ẹ̀yìn à ń ti ibẹ̀ tí ń ti ojú ọ̀nà ní abájọ ní mo lọ́dà ó ní sí mẹ́mẹ́ ni pé ìwọ ọmọ tó ṣe ni pé nítorí ń fẹ́ sùúrù báyìí ló ṣe àṣé òun ṣe bẹ́ẹ̀ àṣé tọrẹ ni àṣé ìṣàpamọ́pamọ́ ìlọ́dún òfin gbọ́dọ̀ dalẹ̀. ó ti dalẹ̀. ó dalẹ̀ yìí. kí ló ṣe. ó ṣe bá a ti ṣe ni ìyẹn mú wáyé márọ̀dà màmá lọ́rẹ́ bọ̀ bàbá dọ̀la mo fẹ́ rí mo ti dalẹ̀ nù. bàbá dalẹ̀ ní. ìbọn yẹ pé kò lè ṣe ọmọ mẹ́rin wálé ọ̀dà nínú mo dògùn pé ọ̀hún ọ̀dàlẹ̀ tí a ní ẹ̀já ṣe bí wọ́n ti ṣe tá a bá ti ṣe bí wọ́n ti ṣe tó bá rí bí ti rí gbogbo àwọn tá a jọ lọ́jọ́ àní sunlé òwò ò ní já dáràn ìjọba òwò ò ní dáràn sí lọ́rùn ní dáràn sáwà náà lọ́rùn nídìí ògùn yóò ẹ̀já sí báyìí. ká ṣe mímọ́. má ṣe báyìí. ó ń gbọ́ yín. nígbà tí àwa ṣe bá àwa kú mbẹ tó kù mbẹ ni pé ẹ̀yẹ àgbààgbà ọdẹ wọ́n tẹ́ ń ta tó lágbà àgbà ní báwa bá kú mbẹ sáà tí yóò kù mbẹ lọ ẹ̀jẹ̀ àbọ̀nà àwọn bàbá ìṣèlú ọ̀pẹ bá ẹni tí ó lò ó kìkan tí ó méjì ẹ náà bọ̀ èyí tí a lọ lọ ọ̀gbẹ́ máa sọ tó ṣe èyí yọ̀bọ̀ bẹ̀ òun ṣe kankan èyí yọ̀bọ̀ bẹ̀ òun ṣe kankan èyí yọ̀bọ̀ bẹ̀ nígbà ọ̀kan láàrin lókọ̀ rẹ̀ fìfà náà ní àdàbẹ̀ ẹni pé ló fẹ́ máa rùn inú orí èwo tí ẹ bó ṣe rí ẹ̀ǹkọ́ òwúwọ́ ọlọ́kóṣooṣù ọlọ́kóṣù ọdẹ̀gbẹ́ tí ẹ̀rẹ ọdẹ sàtí ẹ̀rẹ kọ́ ọdẹ ó ní òkè tí òkú ṣàlójú tó ìwòrò nǹkan pupa àtẹ̀yìn tí ó máa ń pẹ̀ nǹkan nínú ìtọ́ ni inú ọ̀bá. ó ní lóòótọ́ ni. wọ́n yẹ kó ti dalẹ̀. ó ti fẹ́ bí ọdẹ. ọ̀nà ń bò ti jẹ́wọ́ àdáríjì hàn
Ní eré jókòó yìí, bí èmi rẹ̀ bá jọ ń rìn, tí òun fẹ́ bẹ̀ ká kò gbọ́dọ̀ wu èmi mọ́. Tó bá wù mí mo ti dalẹ̀ nu. Òun ó sì dájọ́. Mo sì rí nu. Bàbá ọdẹ, Mo ń dán lóhùn. ìjọ àkọ́kọ́ tó jẹ́ ọjọ́ ìbànújẹ́ fún yín nù. Èwo ló jẹ́ gbàkejì ẹ̀? Ló jẹ́ gbàkejì ẹ̀. Ọmọ ò ní kú mọ́ gbogbo wa lọ. Àṣẹ. Tí èèyàn bá lọ, tí wọ́n bá ní mọ́ lọ jù o, mọ́ lọ jù o. Má lọ jù. Ní pé ò ṣe wù, òun ti tẹ́ pa, òun ti ṣe, òun ti mọ̀. Sàrà wà o. Ọba wa ṣe báwọn. Tí ọba ìfagísí lọ, tí gbogbo ewu lọ́hùn, ẹni jó lórí rẹ̀ kẹran. Ọkẹran. Tóró ló yẹ kó ti dá padà. Báwọn ń sá padà sí ọ̀padà sí ọ̀hún ṣe sí ọ̀padà. Inú ẹni ó jó lórí òní dùn. Ó ní mẹ́rin mi lórí wọ́n wàá mú un. Ògbó ní mú un. Nígbà kan bá ti ṣẹlẹ̀ lọ́rùn. Tí gbóòrú láì òjò. Nígbà òjò bá rọ̀ ní gbóòrú. Àbúrò ò ní rọ̀ lé wa lórí. Àmín. Ìyẹn náà dáa. Àṣẹ bàbá. Ẹ̀sán láyé ò ní bínú sí ọ. Àṣẹ bàbá. Àlékún owó àlékún àǹfààní Ọlọ́run máa ṣe fún ọ. Àṣẹ. Ó ní sí kọ̀wọ̀. Àṣẹ. Bàbá, nídìí iṣẹ́ ọdẹ yìí, ǹjẹ́ ẹ̀yin àti ọdẹ tẹ́ẹ̀jọ jẹ́ ọmọ ẹgbẹ́ ọdẹ tẹ́ẹ̀jọ ń ṣọdẹ, ǹjẹ́ ẹ ní gbólóhùn aṣọ rí? Bóun lẹ ti yanjú ẹ̀? Bàbá láàrin rí irọ́ lápá. Kí ló ṣẹlẹ̀? Àrírí. Ǹjẹ́ ìyá rí ọ̀yàpá? Ọlọ́run má jẹ́ a folè ṣaṣíwájú. Àṣẹ. Tí ìwọ ọdẹ bá wà, tí èèyàn ọ̀bá mọ́, tí wọ́n bá ké pé sò lágbájá tí ń ṣe. Náà kàn pé kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ̀ jà. Ńgbẹ̀ bá wá jà, òun ó gbé ọ ọkùnrin, yóò dà fún ọ. Ńgbà bá parí ẹlẹ́rìí mbẹ̀. Tí ẹni tó ń ṣàṣemáṣe ẹ̀mọ́ tí ọ̀mọ̀ ṣe fún yín, bọ́ bá kódà kọ́ pàjánàkú yóò wá bọ̀ yín. Wọ́n pẹ̀tù yóò wá gbé fún yín. Fẹ́ẹ̀ lè bá a mọ́ ìṣe ẹ̀rù jẹ́ má rà sírí ẹ̀. Gbọ́njẹ́ àṣírí bá tú lọ́nà ní nǹkan lé. Àbátúká. Égbò ògbóòṣe ìjà parí o. Ìjà parí, a gbé wájú agbẹ́yìn, a sì ṣẹ́bì fúnra wa. Pàṣà rí pé ìjà parí pé ẹni tí ọ̀bá sẹ́nu rẹ̀ kọ wá wì, a sì ṣe bí a ti ṣe, ògùn sì gbà fún wa. Bàbá ọdẹ, nínú àwọn egbòogi tẹ́ ẹ mọ̀ torí ògbólógbò ọdẹ, àgbà àṣegùn ní ẹ̀dá. Gbogbo orílẹ̀-èdè ní ń wò yín báyìí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ṣe wà yìí. Mo fẹ́ kẹ́ ẹ fún wọn ní àájò téèyàn fi tọ́jú ara, tó jẹ́ ìtọ́jú ara bí ẹyọ méjì tó dá yín lójú, kí wọ́n ó jàǹfààní yín, àwọn tó fi àkókò lẹ̀ láti gbọ́ yín látàárọ̀. Káwọn náà ráǹfààní yín jẹ. Wọ́n jẹ. Wọ́n jẹ. Ayé ò ní mú wa. Àṣẹ. Ògbó ò ní mú wa. Àṣẹ. Ní èsì mo mọ̀. Bí aláǹtakùn bá ń ta dànkáwọ̀ sí ojú ọ̀nà tàbí èèyàn jí láàárọ̀ kùtùkùtù. ń fojú kó ń fara kó jànkáwọ̀. Ọsàn àgbálùmọ̀, kóró àgbálùmọ̀. Kóró àgbálùmọ̀. Kóró àgbálùmọ̀. Funfun inú ẹ̀.
funfun inú rẹ̀ yóò wá pa yóò yọ funfun. yóò yọ pàdé yẹn sọ yóò wá lọ tí ó kúnná tí wọ́n bá lọ tó kúnná yóò wá wá ike kan yóò wá dà sí yóò wá fi epo pupa sí tí ọba lọ́wọ́ ayé ní ọmọdé ọ̀kẹ́ gbọ́dọ̀ ya wèrè dá lójú yóò wá máa fi pa gbogbo ara tí ọba lọ bì kó lè fi para ó wà jẹ́ pé ó ń lọ bì kan ó bá dalẹ̀ kó fi para ó fi para tí ọba lọ́wọ́ ayé níṣẹ́ ọmọdé ọ̀kẹ́ yóò kíyà. Ẹ fún wa lọ́kàn sí. Àwọn ọmọ lọ́kàn sí. Ojú kan ò rí nà ẹsẹ̀ kan ò rìn nà. Bàbá fún lọ́sẹ̀ ńkọ́. Ọ̀dà. Bàbá mi ìgbà rẹ o. Ìbá ọ̀sẹ̀. Ilé fún mi ni o. Ìbá ọ̀sẹ̀. Ọdún yìí ṣòfófó o. Ibi ẹran ńlá ṣe yàn gbọ́dọ̀ sọ o. Owó òfo mò ń ṣe yìí o. Kọ́ máa hùn mí o. Àṣẹ. Tí a bá wádọ̀ rẹ bàbá rẹ. Nàmù. Pé à ń wà báwo máa ṣe ń ṣe yí ọwọ́ ọmọ rí aláàánú kankan owó wa ni. Bàbá olówó yìí máa pè là pé wo sinmi mọ̀. Wọ́n wà lọ wá ewé ẹ̀kọ́ jíjẹ tí ọ̀mẹ́ni ó jẹ́ tí à ń dànù kọ́ mọ̀ mẹ́ni ó jẹ́ o tí ẹ máa wí kọ́ mọ̀ mẹ́ni ó jẹ́ o yóò wá kó ewé ẹ̀kọ́ tí wọ́n bá ti kó ewé ẹ̀kọ́ ni yóò mú ẹ̀rù alámọ́ yóò gbọ́n tí ó kànnà dáadáa yóò wá kó ọṣẹ dúdú mọ́ ọṣẹ dúdú àwẹ̀mọ́ tó bá ti dáadáa ó di pé òun pò dáadáa. Ẹ̀kọ́ ńkọ́ bò ni ó ti ṣẹ̀kọ́. Ó ti po ẹ̀kọ́ náà. Kò sẹ́kọ̀ ewé ẹ̀kọ́ ló kò sẹ́kọ̀ ewé ẹ̀kọ́ tí wọ́n ti dà sí àtàn. Ó ti sún ẹ̀kọ́ nù. Wọ́n ti jẹ́. Wọ́n ti dànù. Gbèrégbè pé lọ́dọ̀ dúró látàn kó tí ọmọ sẹ́ni tí ọ̀dà kọ́ o. Rárá. Ọjọ́ àgbà tó lé ra wa o. Ó ti yé. Ọgbọ́dọ̀ mẹ́ni ó jẹ́ o. Yóò wá gun pẹ̀lú ẹ̀rọ alámọ̀. Mélòó? Kò níye. Wọ́n bá ti fẹ́ kó pọ̀ sí i. Tó bá ti á gùn tó lọ yóò wá pọ̀ ṣe mọ́. Tí bá fi ń wẹ̀ tí ọ̀bá wà fún ọ lábọ̀. Níbo ni ó pọ̀ ṣe sí? Ó lè kónú gbá. Tí ẹ mọ̀ pé ike lọ́pọ̀ ní ìsìn. Gbọ́n gẹ́gẹ́ bíi ti àwa oníṣẹ̀ṣe inú gbá ló yẹ kó kó sí. Ọ̀dà bẹ́ẹ̀. Tó bá ti kó inú gbá tó bá ti fẹ́ wẹ̀ èèwọ̀ tó wà ní pé kàǹkàn bílẹ̀ ni yóò fi wẹ̀. Tó bá wá wẹ̀ tán kọ́ mọ̀ yẹn kankan. Kọ́ mọ̀ bá yẹn orí rẹ̀ dànù. Kọ́ mọ̀ yẹn o kó fi bẹ̀ padà. Bàbá. Mọ̀ pé ìgbà tí ọbẹ̀ tó jọ́ mélòó tó bá lò yóò wà lọ rẹ. Yóò wà dúpẹ́. Ọwọ́ rẹ o. Ẹsẹ̀ rí ọdẹ díẹ̀ sí. Ó ní ká ẹsẹ̀ rí ọdẹ díẹ̀ sí. Ká tó máa lọ. Ó ní ìrẹ́rí oníṣẹ́ nígbà tí ó ra àpọ̀ níwọ̀n ọ̀dẹ ọ̀gàngàn ló kó ọkọ̀ ṣèlẹ́bù. Ìbà lọ́dọ̀ bàbá mi ilé yín ògún tó kun ìlẹ̀kẹ̀ lójú tó kò bàbá ògún bá dé ògún sọ́dà àgbo ọmọ ọdún ìwà àjábá nìyà ẹni ìjọba ní ìpera rẹ̀ lọ́kùnrin tí ń bá ń lọ ní ilé ìlọ́bẹ̀ ọmọ agúnyàbọ̀ kí agúnmọ́jọ bọ̀ wá bò ìṣà ibẹ̀ ní ìṣeré àwọn bàbá rẹ̀ wọ́n kọ́ nílé mọ́mẹ́rẹ́ wọ́n kọ́ ní sàmọ́mọ́ta wọ́n kọ́ mi ní sámù ọmọ ẹni ọdẹ jẹ nítorí àwọn bàbá mi ní ṣé máa lọ kò ní sí nǹkan kan. Lóòbí dandan òní náà ni òní rẹ̀ ẹ̀rọ owó òbí òsì máa parun ògì lọ. Ìbọ̀ òun ìfẹ́ wí oníṣẹ́ nígbàdí òun àpọ̀ nípò ọ̀rẹ́. Ìwọ́ tí là ń gbọ́ àwọn ọ̀rẹ́ tí èsì òǹfẹ́ yẹn ọ̀rọ̀ oko. Wọ́n ní modé làásàkòtó. Lódì wọn ra gbogbo ọ̀rọ̀ yóò ní bọ́ sódì. Lágbára Olódùmarè nítorí àwọn bàbá ẹ̀yìn ẹ bá ti ń jíròrò kò lè mọ́ ẹ mọ́ rí bàbá ẹ̀yìn. Bàbá ẹ̀yìn là kọ́kọ́ jú
ṣé kò ló bá ti júbà bàbá rẹ̀ ilẹ̀ ó lanu ìbá pẹ̀tì ọwọ́ ìbá pẹ̀tì ẹsẹ̀ bàbá àtẹ́lẹ̀ ẹsẹ̀ tí òun tó dójúgun lóòótọ́ nípa lódodo ọmọ Ajísọlá ó lè ṣe ni mímọ wòyíra kò tẹ́mi ilẹ̀ wọn bá tẹni wá Ajísọlá wọn bá nítorí ẹni lò kò tẹ́mi ilẹ̀ kíáṣọ Ògúngbà ìbí o àkàbà faratilẹ̀ bẹ̀ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá mi nínú ilé àwọn bàbá mi Jagunlọ́lá o ọmọ ọbẹ̀ ọ̀bẹ níbẹ̀ sọ àtẹ́lẹ̀ ẹsẹ̀ wọn abẹ náà orí lọ́sàn òru rẹ̀ bọ̀rọ̀ ọ̀gànjọ́ lọ́mọ ejò orùn wọ́n rí pé pẹ́tẹ́ ọwọ́ àràbẹ́sẹ̀ nílì ń gbé sọnù nílì ń gbé sọnù bí ò sí bí ọmọ èké ló ní ẹkún rèwerèwe ẹpẹ́ wo gbálà gbọ́ àìgbọ́tàwo àgbà ló ní ẹkún rèwerèwe ẹpẹ́ wo gbálà gbọ́ àìgbọ́tàwo òfúláńdì ikú ọmọláńdì lè pẹ́rìn inú odi mọ̀gbọ́ wíṣà mọ̀gbọ́ tápà lè ń pé nítorí àwọn bàbá mi ní ilé yóò kún tó kún ìyẹ̀kẹ́ lójú tó kò bàbá òkú bá dé bàbá mi ló lóko láyọ̀ sí òkè bàbá mi ló lòdò láàrin oko bàbá mi lálálé mẹ́jà pẹ́ń gbogbo ọmọ Olúgbòdì àti onímọ̀lẹ́ Ògún ọmọ adágbá lọ́bẹ̀ máa lọ kó ṣe máa lọ kò ní sí nǹkan kan ọ̀kan sísì orí pé tẹ̀sùbá àti òmù lọ́wọ́ ní ìjẹ́ mọ̀lẹ́mọ̀lẹ́ ọ̀dọ̀ àgbàjẹ́ sàmú ó kọ tó wùlà jẹ́lẹ́yìn odi. lára ò ní já wọn ọmọ eku lọ́wọ́ dùgbẹ̀dùgbẹ̀ ò ní ìbọn ọmọ rẹ̀ lẹ̀ ẹ bá ní kí Ògún lákàáyé ọ̀sìn ìmọ̀lẹ̀. lákàáyé oṣù mọ́lẹ̀ kó kò odò sí gbàgbọ̀gbàgbọ̀ níbi ẹ̀dùnkún tí yọ̀ mí nígbà yọ̀ kan ni ọ̀pọ̀ kojú iná ọ̀pọ̀ àyà rẹ̀ sẹ́yìn àrò ó po ní yẹ̀tú sínú ògò ìlúkún tí ìbora rẹ̀ sẹ́yìn rẹ̀ nítorí ògbó onírè ní jaja ògbó onírè wọn àjọjẹ ògbó onígbàjámọ̀ ẹ̀rùn orí wọn jẹ ògbó òkọ̀là wọn àjẹgbín ògbó lámọ̀lámọ̀ níjẹ̀ka wọn. Ìbàdàn. ẹ dákọ̀ yín bàbá. Ògúndáre Ògúnfúnra líli bí irú ẹni à ń tì ìgbẹ́ tí ń ti ojú ọ̀nà ọkùnrin gàngà gbogbo àwa àlégbà. ẹ lọ gbàgbó lé yín. ilé ẹlẹ́mọ̀sọ́ ni. nílùú Fìdítì. nílùú Fìdítì. ní Jáfù Ògún bàbá mi ń bẹ lójú rẹ báyìí. ẹ pẹ́ bàbá ẹ pẹ́ fún wa o. àṣẹ wa. ẹ̀mí yóò gùn o. àṣẹ wa tí ẹ náà da. ẹ sọlẹ̀ pẹ́ o. yóò da fún ọ. ẹ ṣeun ẹ pọ̀. òní kúkú ojú òní láì fẹsẹ̀ kún. àṣẹ. òní rí gbé sọ̀rọ̀ lábẹ́ ọmọ. àṣẹ. gbogbo ibi tí wọn bá ń lọ pátá àrìnyè lè. àṣẹ. àrìnyè lè. àṣẹ. ibi ṣe járìnyè ni wọn sọ fún ẹ. gbogbo ẹni tó dágbére fún kò ní mọ bí ọlọ. àṣẹ. gbogbo owó torí èèyàn tí ọ̀sàmì ara rẹ̀ lọ́wà. ẹni tí ọ̀dágbére fún òní mọ bí tó lọ. àṣẹ. ó sì máa lọ rí ọ máa bọ̀ rí. àṣẹ. gbogbo aṣọ lọ̀gá dàbòra. torí sọ́gà bá ń bẹ láàrin wa ní ìsìn gbogbo aṣọ tá a wọ̀ ìpátá. ni ó gbà. ni ó gbà. ayé ọmọ gbà tiẹ̀ sí rere. àṣẹ. Ògúnláká ayé ọmọ gbà tiẹ̀ sí rere. àṣẹ. Sùúrù ọmọ gbà tiẹ̀ sí rere. àṣẹ. àrìnyè àfòrìlà alákàn àfọkù ìgbékè kọ́lé tiẹ̀ kọ́ mọ̀kan iyì ò ní tán lè rẹ̀. àṣẹ. ọwọ́ àkùkàn sí wọn wí àtòbí àtọkùnrin ọ̀rọ̀ owó ṣòro lè bàbá wa. àṣẹ. lórí ìṣòro lè yá wa. àṣẹ. ojú ìṣòro nìyí. bí àwọn bá fẹ́ sọ̀rọ̀ ó pa ẹ̀dín gbódè ẹnìkan wọ́n pé ẹ má yẹ ẹjẹ́ àṣọ ńdáṣọ ẹjẹ́ àṣọ ńdáṣọ ẹnìkan wọ́n pé ẹ má wú iyì ẹjẹ́ ó dé. bí wọ́n bá ti sọ̀rọ̀ tí wọ́n dánu tó tí wọ́n ní olóde yìí o nítorí ẹ bá sọ lẹ́yìn rẹ̀ wọ́n mọ̀ gbà sí yín. àṣẹ. tá a bá digi àtúnkò rẹ̀ ní ayé òní dì. àṣẹ. gbogbo ẹni ọba wà lùkùtẹ́rì pátá lórí okùnbítẹ́rì pátá tí alákàn bá gbẹ ìsà rẹ̀ yí gbé ní ẹni iléeṣẹ́ ẹ bá kọ̀ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀. àṣẹ. lágbára bàbá mi. àṣẹ. lágbára àti onímọ̀lẹ́ ògún. àṣẹ. lágbára ògùn jagun. àṣẹ. lágbára ògùn jagun. ọ̀run olóde o àbájẹ́ pé bí ìjẹfà ni. ọlọ́run bíbí ìwá bíbí ìwáwù
ẹ ṣeun o a máa rí yín bá o àmì kí ní ọ̀dà ẹ ṣe ẹ bá lè lágbọ́dọ̀ àṣẹ ẹ kú àgbà ẹ ṣeun.